محمد وعلى آله وعلى وأصحابه وسلم اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. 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 الرحمن الرحيم. الرحمن الرحيم. مالك يوم الدين. مالك يوم الدين. اللهم صل اللهم صل على سيدنا محمد على سيدنا محمد وعلى آله وعلى وأصحابه وأصحابه وسلم وسلم. آمين آمين. اللهم آمين اللهم آمين. بسم الله قل هو الله. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. Adupe fun Olorun. Alhamdulillah. Adupe fun Olorun. Alhamdulillah. Eje ti dupe fun Olorun. Alhamdulillah. Alhamdulillah. Oba to se wi pe gbogbo to da lori omo Annabi Adam o se abayo fun wa ni gbogbo bi ta ba tin ri wi pe ona ti Olorun la ọ̀nà fún wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń bá bọ̀ lórí àdúà, pàtàkì àdúà, ìmáṣàdúà, Ọlọ́run jẹ́ ká mọ̀ yí pé kò sádánwò tó ń bá ẹ̀dá láyé tábà àdúà ò kojú. Àmọ́ bí apá àdúà ṣe wá kojú, ó ní májèmú, ó ní ìlànà. Gbogbo ṣòrútù yìí ni a ti ń kàbọ̀ fúnra wa díẹ̀ díẹ̀. Àwọn bí mo fẹ́ darí wa lọlé ni wípé ká ṣàdúà fúnra wa àbí kí wọ́n ṣàdúà fún wa. Àti ọ̀rọ̀ Annabi Muhammad sallallahu alaihi wa sallam tó sọ pé àjàmáhátú rahama ibi ká máa kó jọ ká máa ṣe àdúà oníkẹ̀ẹ́bẹ̀ẹ́bẹ̀. Ó wá jẹun ti yé wa wípé bàbá ti ń pé méjì mẹ́ta kò sí bá a ṣe lè jẹ́ lẹ́ṣẹ̀ tó èèyàn kó mọ̀ bẹ́nu wa tọ́lọ́run yọ̀lú sí. Òun ló fi ní àjàmáhátú rahama. Ọlọ́run ti ẹ̀fẹ́ gbàdúrà èèyàn kan, Ọlọ́run wù ọlá èèyàn kan yóò gbàdúà. Tàbá wá wo ọ̀rọ̀ oríṣi Ọlọ́run kan náà tó sọ wípé kádàrá ti pẹ́, kò sí nǹkan tó lè yí kádàrá, ilá dùáhù wọ sọ́dàkà. Annabi ò sí ń sọ̀rọ̀ fẹ́nu láyàntíkù ánìlẹ̀ àwa, kò ní sọ̀rọ̀ ìfẹ́nu. Àwa wò igi ó ní àdúà àti sàárà òun ló lè yí kádàrá. Ìdí àdúà táwa fúnra wa bá ṣe ló lè yí rárá. Àdúà táwa bá ṣe yóò máa bi àwọn nǹkan tá a bá ṣẹ̀ lẹ́ṣẹ̀ wo ni. Àmọ́ àdúà tí àwọn èèyàn tán ṣe fún wa tàbá àwọn tán ní hákù lórí wa tán ní ìwọ̀ lórí wá bá ṣe wájà bá ti túláàsì yóò gbà nínú ẹni tó ní ákù ẹ̀tọ́ lórí wa làwọn òbí tó bí wá wà
òun ló fi direct wa lọ ní last week pé òun wò ó bó mo ṣe ń gbàdúrà èèyàn kan ju tèèyàn kan lọ ó wá direct wa pé òun ò gbàdúrà rẹ ju tiẹ lọ ọ̀nà tó tọ̀ ọ̀nà ọ̀dọ̀ya rẹ tó tọ̀ òun náà mo fi gbàdúrà ju tiẹ lọ. Ó tún wá ń tẹ̀síwájú nínú àwọn tó ní àpò lórí wa inú wọn ni ustaz àwọn bí ọ̀gá wa ẹni tó kọ́ wa ní nǹkan tá a fi ń jẹ tá a fi ń mu inú ẹ̀ ló wà. Kódà tíṣà tó kọ́ wa ń skul bó ṣe wò ó jẹ́ kẹfìrí tó ó ní ẹ̀tọ́ lórí wa. Àfi ìmọ̀ téèyàn ò bá fi jẹun nìyẹn ò ní ẹ̀tọ́ lórí ẹ̀. Àmọ́ mọ̀ tó bá ti fi ń jẹun tó ti gbé tọ́rọ́kọ́ pọ̀ òun ṣàǹfààní bẹ̀ ẹni tó fi mọ mọ̀ ọ́ ó ní ẹ̀tọ́ lórí ẹ̀. Òun ló fi jẹ́ pé nílẹ̀ Yorùbá ẹ rí pé tọ́wọ́ bá kọ́ṣẹ́ tó ṣe kinní tán wà ní ẹja lọ gbàyàn ta ní ọwọ́ ọ̀gá ẹ jẹ́ kí ọ̀gá ṣe àdúrà fún. Torí máa ṣe àdúrà fún ọ̀gá òun ni òun ní òfin àlùbáríkà. Àlùbáríkà kì ń ṣe nǹkan tí ó ṣe kinní ọ̀wọ́n gógó ni àlùbáríkà. A gbọ́ nínú ìtàn pé ó ń ṣe ọlọ́run sọ́lọ́lọ́ àdéhùn sọ́lá ìgbà tó lọ bá ọlọ́run tọ́lọ́run pè pé kó wá bá òun gbogbo nǹkan pátápátá ló ń wólẹ̀ fún iṣẹ́ ọlọ́run. Wọ́n ṣe ń rí i pé ànábì ń bọ̀ báyìí gbogbo wọn ni wọ́n ń wólẹ̀ ní sọ́mọ̀ kọ̀ọ̀kan tó ń dé kó tó dá làárà sí ọlọ́run. Àmọ́ gbà tá àlùbáríkà rí àlùbáríkà ń wò báyìí ni ó wá déwájú ọlọ́run ó wá ń sọ fún ọlọ́run pé ọlọ́run gbogbo nǹkan pátápátá gbogbo ẹ̀dá tó dá wọn ṣíjú wò mí gbogbo wọn ni wọ́n tẹríbà. Àwọn kankan bẹ nínú ẹ̀dá tó dá kódà kò mira ọlọ́run ní nǹkan tí ò mira o ìwọ ló kì í òun kì í lọ kí èèyàn èèyàn ní lọ kí í. Ànábì wa ni kò ń kí èèyàn èèyàn ní òkè à ó níbẹ̀ ni àlùbáríkà ló ń wò wọ́n kó tó sọ kankan kọ́kọ́ lọ kí í. Ohun tá à ń sọ ni pé àlùbáríkà kì í ṣe nǹkan tá à ń sọ kí wọ́n ti bá àlùbáríkà mọ́ ni èèyàn ń ṣiṣẹ́ àlùbáríkà ni. Òun ni ànábì fi sọ nínú ọ̀rọ̀ ẹ̀kan náà wípé mọ́lẹ́ àdámọ̀ kó di mọ̀ gbogbo ẹni tó bá ti ṣe ẹrú sin èèyàn láyé wọ́n padà sin òun náà ni. Àmọ́ gbogbo ẹni tí wọ́n bá sìn tí ò sin èèyàn láyé yóò padà sin èèyàn gbẹ̀yìn ayé ni. Èèyàn gbọ́dọ̀ fi ṣọ́ra pé àlùbáríkà ohun tó wọ́n ohun tó ń jẹ́ àdúrà àlùbáríkà náà ni. Ohun tí àdísì tí mo kà yí pé àdúrà àti sàárà ló lè yí kádàrá. Ọlọ́run máa kọ kádàrá burú lé wa lérí. Ohun tó lágbára ni kádàrá. Àmọ́ ẹ jẹ́ ká ti nǹkan kan mú ọlọ́run ọba tó ní kádàrá fúnra ara rẹ̀ kì í lò ó. Ẹ gbọ́ mi yé ọlọ́run tó kọ kádàrá tó ní kádàrá kì í lò ó. Òun lọmọ ànábì ádámù gbọdọ̀ fi jókòó ti kádàrá. Ike kádàrá ń bẹ lóòótọ́ ni àmọ́ ògbọ́dọ̀ wá jókòó ti pé kádàrá ti gba wájú. Kádàrá ò ní ṣe àfi kí sábàbí ṣe wájú. Sábàbí ni ó máa ran ìmọ̀ ọ̀jẹ̀ kádàrá lọ́wọ́. Òun ni ó rọrùn fọ́lọ́run kó jẹ́ ká yó láì jẹun. Àmọ́ sọ pé kẹ́ ẹ lè mọ̀ pé sábàbí ó ṣàgbà kádàrá. Ẹ wo ọ̀nà tá a kọ́kọ́ tọ̀ ká tó di gbà jẹun. Ká gbé látòrí bá lọ ra nǹkan lọ́jà. Kò wá ní ó ti bẹ́nu kádàrá ẹgbẹ́ni tí ó yòó yòó. Ó wá jókòó nílé.
epi aro pa yan to so pa igba ti ta le fa ba fe pa yo sare to sababi lo a ti njoko ti kada a peju we fun ro awa mo kekeke ta gboro fi joko ti kada kanya and to mo we ni mo we and to ni mo we ni mo we you have to continue. And you can't define me fail for me. If they fail, the king can come to the coup. Although you book by the rope, you fail, the nun, you pay acronym, Connie. If they fail, it's an acronym. If they F is first, A attempt, E I in, L line, learning. If they first attempt in learning, doesn't mean that you fail. It's your first attempt in learning. To ba wa sa wa ri nkan kan abi meji mu ninu nkan to se to tawe yan so ko fail ni to mama ete e dojo waju baba mo ti gugu eyan a mo ti ka te so ten to nbe laye wole so yinka pass go mu jade university the first degree of wole so yinka pass ni be wole so yinka promise everybody pe gbogbo yin patapata te mu decision jade gbogbo yin ma pada ko because I know go lodo ni o pada ko won a pada ko pe wole so yin ka oh igba to se masters e won ko lo fun doctorate degree straight ni ki ah nkan to gbe ni yi ju ogbojo enu poru mole nkan to fi se project ni o wa ti bi pe ta do fe ma tu oyinbo wo do fe so oruku tindi tindi e da bo pa da wa na America nisin ta do le so oyinbo oruku tindi tindi fo wa oruku tindi tindi o ti mo so le be awon nkan ti wole so yin ka so di oyinbo niyan ti won fi wo ike ah iru awon nkan wo imo oyibo lomo yi ko jo yi o wa di pe professor to ma janyan o so o ya sha o ri project it was no ora ja gbe segbe e je ko mo yi to ko ma ba ko ba awa ta la fe ma ki e na no tani Torito Olorun. Mati, where you going to? Ati nka ma joko ti kadara. Haya al-Qur'an kan wa so fun aye pe ayahasabu an la yakdiru alayhi ahadun ite yo ma na bi adamo e don ro kon wi pe ni le aye te wa mo fi le boro gidi mo yin eyan kan le yi ti o je elebu leyin yi ti o ma le kiri won fun lagbara de bi pe yo mo damu yi jeje mi mo joko ko si jeje mi mo joko nile aye bo se ni jeje re do joko olodun ti yan eyan kan ti o ma lu agbara le lori wa ma wi pe kini mo se e se olodun mo joko la ri oru mo bi o mo se gbogbo e mo bi o e se tapa re ti wa n ka mi olodun e ma lo ro kan yi pe aye hasabu e ma lo le e nero pe anla ye kidira de ha do ikena la won ni fun yan kan lagbara ti o mo do le lori won fun baba mo lo agbara de omo dori iyo mo lo agbara de omo dori egbo ma lo ja buro dori ta ko ju we won je ero meta lo wa no be egbo ti je meji yo sha wo me ran je ni yo ti mo yo kan to ku yo ti do ra da meji won da agbara de aburo dori na ni awon jo bo ma lo le
àwọn ará ìlú lórí pé àṣẹ ti ń bẹ lọ́wọ́ wa. Tí o bá ní òtẹ́ ọlọ́run á fi ọ́ síbi tí yóò ti títẹ́ ọlọ́run ò ti ní bọ́ láéláé. Yàkúrò alákìtùmọ́lá ló bàdá àwọn àmàlà yìí ṣe ha gbogbo wọn tí wọ́n ń kójọ yìí ṣe tó ń kù bí òdùbọ́. Bóò làwọn ọmọ mi ṣe wá ń rí iye ọlọ́run, mo fowó tọ̀ wọ́n, mo rán wọ́n léèwé, èyí ṣe tán ríṣẹ́, èyí ṣe tán ti ń wò mí kí alájà ìjọ mi rí kíní kan kí mo fẹ́ sáré dé ìsàlẹ̀ ńbẹ̀ yẹn. Ọlọ́run máa fi ṣàdánwò fún wa. Tọ́mọ ogójì ọdún bá ti ń bèrè lọ́wọ́ bàbá yìí kí ẹjọ́ ń mú rí nǹkan kan bẹ̀ yẹn. Àfi kí bàbá yẹn ti wọlé àdúrà, ìbá àdúrà mi ò tó. Kó rá pè ìyàwó rẹ̀ náà bí dákun torí ọlọ́run ibi tọ́mọ yìí bá kù sí. Kó wọ ọkàn rẹ̀. Bíkọ́sí ayé ò ní mú èèyàn lópin ìgbà tí ìyá bá ń bẹ. Àwọn afáwa kan sọ pé barista kọrin jù ni. Ibi ìgbà tó dèrè ń bẹ láyé, ta ló dààmú barista? Àwọn barista ti kọrin jù wípé ikú tí ó wọlé tọ̀mí kọ́kọ́ pa màmú òun tó bá ti jọ́ kejì kó ló yẹ ó yá. Báàfá yẹn tiẹ̀ sọ̀rọ̀ jù nínú kẹsẹ̀ tiẹ̀, òun tà ń sọ ni pé barista náà sọ̀rọ̀ jù. Èyí tó ní tó bá ti jọ́ kejì tí ara ẹ̀ bá bó ti yẹ ó ti yá. A kì í sọ bẹ́ẹ̀, ẹnu àṣẹ. Nígbà tí ìyá bá sì ń bẹ láyé yóò máa dáàbò bo ọmọ. Ọmọ fi sọ́n last week pé gbogbo ọmọ pátá kò sí bó ń ṣe tàjúdù tàjúdè òjù yẹ́ ẹ̀ lọ àti bàbá ẹ̀. Ike dáàtì kí lẹ ti fẹ́ kí lẹ fẹ́. Agbọ́nú ọ̀rọ̀ àti sànábì Muhammad sallallahu alayhi wa sallam lọ́wọ́ sallam. Ó ní èèyàn kan lọ bá ń ṣe ọlọ́run pé bó o mo ṣe lè san ẹ̀sán ìyá mi. Ẹ̀sán ìyá mi bó o mo ṣe lè san ẹ̀sán fún. Ọ̀nà ìṣọ́lọ́wà ni o fẹ́ sẹ̀sán fún ìyá rẹ̀ ó ní ìtọ́jú tó tọ́jú ni mo fẹ́ sẹ̀sán rẹ̀ ni ó ṣe ọlọ́run ni o lè san. Ó ní ohun tó o lè fi sẹ̀sán ìyá rẹ̀ ni pé nígbà tí asfára sáfìlì náà tí ìyá rẹ̀ bá ti padà di ọmọdé torí gbogbo àgbàlagbà ni ó padà di ọmọdé tó di pé kò lè mú tọ̀ mọ́ra mọ́ kò lè mú ìgbẹ́ mọ́ra mọ́ ìwọ wá pọ́n lọ sóde ijó. Pọ̀n yá rẹ lọ sóde ijó ibi tó ti ń jó. Má di pampasì fún. Àbí a máa ń fìtọ̀ ṣayọyọ ni. Bẹ́ẹ̀ bá lọ mọ́tọ̀ sí lára ni àgbo mọ́ ọmọ ìdùnnú ni ẹ ṣàfilẹ̀. Bí ìwọ náà bá ti lè pọ̀n yá rẹ lọ òde ijó pẹ̀lú tó àti gbẹ. A jẹ́ pé o lè sẹ̀san orí ìyá rẹ̀. Tó o bá ti wá lè pọ̀n ìyá rẹ̀ náà òde ijó o lè sẹ̀san ìyá rẹ̀ o. Kò sí ohun tó o lè ṣe fún ìyá tó pọ̀. Ó ní àyá sábà ń lọ ní àrọ̀wọ́ àhàdún. Ó ní àbí ẹ tiẹ̀ ní ìròyìn pé àwọn èèyàn kò máa rí. Ohun tó ń pè láṣìírí láyé ni ohun tó wà nù rẹ tó o ti ṣe. Tọ́ba sọ pé àṣírí àṣírí ohun tí ń bẹ́ nù rẹ tó o ti ṣe. Àmọ́ ohun tó bá ti dáwọ́ lé mọ̀ wípé kì í ṣàṣírí mọ́. Àwọn àgbàlagbà ní wọ́n mólè ó wá ní this is my first attempt. Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀. Torí tẹ̀yàn bá kọ́kọ́ jalè ọlọ́run nìkan ni ó rí. Tó bá jalè kejì yóò pa àwọn àlàíkà wá jẹ̀rì. Tó bá jalè kẹta yóò pe àwọn ẹ̀dá míì tó dá. Bí àwọn ẹranko kan ó lè ti kú nílé rẹ̀ yóò wò pé ìwọ jẹ̀rì ipò jáde. Ó tẹ̀lé ẹ̀kẹrin tó kó tó pọ̀ máa nọ́bí adáwọ̀ ike ìwọ náà rí ipe. Òun fẹ́ wọ́. Ọlọ́run àbí adáwòrán bá pé àwọn èèyàn kankan rí yí ni. Ó wá lọ jókòó òun ṣàdúrà. Mo dẹ̀ ti fẹ́ bẹ̀ wá. Ó kọ́ mọ̀ máa wọ̀nyá wa.
mo ro yi mo pe yi Quran ti ko wa leko oni fasa ta si corona ma akolu la kun wa ufa wido amore ila la no e ko mo fe do un ti mo fe do ni bi to ti so pe ninu modiku to ti ni te ba so jeje abi e pariwo so was rukol la kon awiti arobi innahu wa alimu bisati suturi emi olohun ba mo nkan tin be ninu gba ayayi e fi oro yi e fi mo olohun e ba ma saba do ti adua pe naira maru yi e dakun omo mi tin be nlo epo naira maru yi kini kan Baba, e ba nsa doa fo mo mi. Tori pe pe e ba sa doa fo kan nu won. Awon yoku na de ma wo ki a se be kan wa na ba puro wa. Asa amo mo. Brother wa ni kan ni mo mi ni fe. O ta tin bere. Am e ba nsa doa fo awon mo yi. O ti ku tan. Ani o yoku ma jo nbe ni o kan aya re. Apart from awon mo yoku ibe na tin mo nkan to nto e da ngba mi e da kun mo ta wole nkan tunu ni ona ma se je yo ile na si dada ya da ba ja je ti fe bere ni kiko alati ani o wa nbe ko ti ba te ba tojo tori awon kan wo yi ọkọ ni mo yẹ ẹni tí ó máa wò yìí tí ò níṣẹ́ ibi tí mo wá ń lọ ni wípé fàlàtà hàmàlì ha kọ̀ bàtà torí bí ọ̀rọ̀ àdúà níbi tí mo ń lọ kí n fò lọ́bẹ̀ yìí pé fàlàtà hàmàlì ha kọ̀ bàtà ta ni tí ó fi àkàbà oríire ta ni tí ó fi mọ̀ ọ́ tora na bi de ka mo yi pe to ba ba eyan laye o le je eyan eni o ba eyan laye ko le je eyan on ton so ni pe apejuwe ko si eko ti eyan kan le lohun mo awon kan ko leko yen ni ti o ba be ti o ko leko laye ko le neko yen ko si eko kan bi amotorun wa àmọ́ ohun tọ́lọ̀ fi ń ṣàánú èèyàn ni wípé ohun tó bá mọ̀ má fi ṣàánú lóòótọ́ ọlọ́run ọba tí wọ́n á fi mọ̀ mọ̀ èèyàn torí ẹ̀ ní ọ̀rọ̀ bọ́yọ̀rọ̀ ànábẹ́ àbọ̀rọ̀ àwọn afá ìgbé gbogbo nǹkan pátápátá tà ná kó lù ṣe èèyàn kó sùbìrẹ̀ ìfà ìpé gbogbo nǹkan pátápátá tọ́mọ èèyàn máa ń ná lówó ni lálàáfíà ni lọ́rọ̀ ni gbogbo ẹ̀ pátá ní ń tán ó ní nǹkan kan tí kì í tán náà ní ìmọ̀ bó o bá fi o mọ nǹkan mẹ́ta ó wá fi nǹkan mẹ́ta ẹ̀ mèèyàn bẹ́ẹ̀ tó fi nǹkan mẹ́ta ẹ̀ mọ̀ tó bá ń bọ̀ wá bọ̀ ọlọ́run tó ní ìmọ̀ yóò wò ike á ẹ̀rù ni gbogbo ohun tí mo fi mọ̀ ló fi mèèyàn ìbéèrè tí èèyàn yìí fẹ́ wá béèrè ọlọ́run ọba fúnra ẹ̀ ni ó wà nù èèyàn yẹn nímọ̀ ẹ pé síwájú kó tó dé n ò ní dójú tì ọ́ torí wọn náà ò dáwọ́ bo oore mi agbọ́lẹ̀ náà agbọ́lẹ̀ pé bó ti ẹ̀já sí pé àkọọ́lẹ̀ ti ń bẹ ibi ṣé ibrahim rọ́jẹ́ ọlọ́tàn aláníwò ibi èèyàn gíga ni láyé àmọ́ àwọn tó fàgùkì ló pọ̀ jù torí agbọ́ ìtàn àfáà kan yìí pé àfáà yẹn wà ní adua over 7 years ló ti ń fa àsìkárù ẹni tó sì fún lásìkárù yìí mọ̀ yìí pé nǹkan tó ń fún kò pé ṣé ibrahim wá dé kánù àwọn arínú ròde wọ́n wò ṣe èèyàn kan bẹ́ẹ̀ bí báyìí ó ń ṣàdúrà bí báyìí ẹ lọ pé wá wọn ò tí ì lè jáde hálùwà ṣé ibrahim ní ẹlẹ́ ní ṣé ibrahim ní mo fún yọ̀ǹda kó jáde ó ní nǹkan tó yẹ káwọn rí káwọn tó lè jáde
ti Ibrahim wa gbere lo ba ipe do so fun en to fun eni oruko Olorun ipe emi ti Ibrahim ni ko fun e pe o wa ranse si afa o wa ni won ni nkan te fun mi e ma wo pe awon eyan daju o te eyan tin se lati bi odun meje o wa do de wa ni ta lo so pe mi o fun e pe nkan ti ba fun e pe ko won na fi ku se Ibrahim ni so fun pe mi se Ibrahim mo ni ohun to yo kuro to n je oruko Olorun ko fi ku e wa ni e to ni nkan kan kuro nbe ni ko fun e pe se Ibrahim wa ni o da mo ti ran opada leketa so fun pe nkan bayi ohun na nkan le ku en le Olorun ti o ba fun e nkan to ku ninu oruko Olorun to fun e àwa náà ò ní tó rí ọ̀nà lọ́bẹ̀ ọwọ́ àwọn pé ẹni tó lè mọ ọdún nǹkan tí òun pàápàá ń ṣe ń kọ̀rọ̀ kì í ṣe èèyàn lásán ọwọ́ àṣà má ṣeun tí ò bá ń ṣe wípé ọlẹ́ni tó jẹ́ ni nǹkan báyìí la yọ kúrò mẹ́ iṣẹ́ tí ò tún ṣe ọjọ́ méjì lọ èèyàn wá ń ṣe lọ́dún méje oni kurani wa sọ pé fọláta máa kọbata tani tó fẹ́ fi ladder of success àkàbọ̀ oríire tani tó fẹ́ júwe ọ̀nà bẹ̀ hàn ibi ọ̀nà bíi là ń gbà là tani tó fẹ́ júwe ọ̀nà bẹ̀ hàn wà máa dúró kàmìlì ha kọbata bó o ní wọ́ fúnra ara rẹ ló ṣe rẹ pé o lè mọ àkàbọ̀ oríire bóòdù ṣe rògbò lè dáhùn kùránì lágbé lọ́wọ́ ẹ̀ wọ́n á ní ṣìfáhùn wàrà àmọ̀tún lè mú mìíràn náà ipa ìwòsàn ni àánú ni ìkẹ́ni fún gbogbo mùmí ni bóòdù ṣe wá ń jẹ́ ìwòsàn bóòdù ṣe ń jẹ́ àánú bóòdù ṣe ń jẹ̀kẹ́ fún gbogbo mùmí ni àwọn kan yóò fi mọ́ lákọ́dújákùn fẹ́mi gígùn ló wà àwọn kan ní ò jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ ìsájà àránṣẹ́ níbẹ̀ àwọn àáfàá dájú tíra kan wà ní gẹ́gẹ́tù mọ̀tísùtù kan wà lọ́wọ́ àwọn bàbá ìmáà tíra ẹ̀ mo rí lọ́wọ́ wọn rí ohun tí mo fẹ́ fàyọ níbẹ̀ nínú tíra yìí ohun tó ń jẹ́ àdúrà gangan níbẹ̀ láìní mẹ́rin tó ń jẹ́ àdúrà wọn yọ kúrò náà ẹ̀ wà máa gbọ́ pé yàrá yàrá àdúrà ńlá ni ò gbọ́dọ̀ ká kọ́nà má gbàdúrà ẹ̀ àmọ́ tó bá rí tíra yẹn wàá òde yàrá yàrá tí wọ́n máa ń rú ìní rẹ̀ ìwọ náà wá ń kà ẹ̀wọ̀n tẹ̀ ohun tó jẹ́ àdúrà gangan wọ́n ti yọ́ wọ́n yọ́ àwọn ọ̀fíìsì torí ẹ̀là ló máa fi ṣe mí tẹ́lú ìbẹ́lẹ́ mọ̀ ní tíra kan ìjọ náà fà tó kọ́ ń tíra mu wàá kàn ká ní ṣebí títò orí tọkọ lẹ̀ ni títọ̀ kọ́ ń kọ́ bẹ́tẹ̀ bá mọ gáàmù sù dáadáa bàbá yẹn náà fi àwọn nǹkan kan sí èèyàn máa tó kàn ṣe dot sáwọn ibì kan ohun tó sọ ni pé àwọn nǹkan kan wà ń bí ẹkún ọ̀rọ̀ ronú wípé àwọn ò ní gbélé ayé lọ gbére èrò ọkọ wọn ní kí bó bá fẹ́ mọ tìtókù ó kàn sí àwọn náà ni ohun tí mò ń sọ ni wípé ìtọ́ka síbi oríire à ń ṣàdúrà ì máa ṣe àdúrà ó dá púpọ̀ àmọ́ àwọn kan ní ó tọ́ wa àwọn kan ní ó là wá ẹ̀ṣẹ̀ ló máa kọ́kọ́ ń dínà àdúrà táwa bá ń ṣe fúnra wa yóò máa pa ẹ̀ṣẹ̀ rẹ ni ibi tá a kù sí àmọ́ láti fi nǹkan lé wa lọ́wọ́ àwọn ẹ̀dá míì ni ó jẹ́ kí ó tó wa lọ́wọ́
wọn fa kọrọ ọkọ pàtí ẹ máa bọ okun ẹrú kúrò lọrùn èèyàn ohun tó ń sọ ni pé ẹ má gbàgbé pé àtẹ̀sí tí mo kà síwájú pé ànábì ní àdúrà wà sọ́dọ̀kan ibi àdúrà àti sàárà ṣíṣe òun ni ó lè yí kádàrá padà ibẹ̀ mo ti lọ sínú ayé ohun tí òun náà sọ pé téèyàn bá ń bọ okun ẹrú kúrò lọrùn èèyàn ìmọ̀-àbókun ẹrú ni wípé lápèjúwe nínú àwọn tá a yọ̀ǹda kọ́ máa kì í jímọ̀ fún lẹ́ni tó jẹ gbèsè wà wọ́n ní téèyàn bá jẹ gbèsè tó bá tijọ́ ọ̀rọ̀ yẹn jímọ̀ gbogbo wa lágbọ́dọ̀ kí àwọn tó bá tijọ́ jímọ̀ ó wá jẹ gbèsè wọ́n ní má lọ kí jímọ̀ kẹ́ni tó jẹ lówó kó má ba àwa fẹ́ ṣe ẹ̀sìn torí àná fi ní kírú èèyàn yẹn ó lè jókòó lékó kí àìlà ìbàtẹ́ tó jẹ lówó bá fojú wo títí ń jímọ̀ tí ò rí ìwọ̀nba lẹ̀ sí ẹ̀ ó mọ̀ àwọn owó àwòrán yẹn a kí ló dé ẹ̀ lọ́jọ́mọ̀ náà mo ń lọ́jà rẹ̀ ṣèké nìkan ìyá alágbájá owó ẹ̀rùn tí èrè sàn ṣèké èlò wá ní ayé báyìí ni owó àwò gbágbára ẹ̀ ká wá ṣe ẹ̀jẹ̀ lọ tàbí wọ́n ní adáwó wọn tí ìnáwó tí ń ta ṣèké nìkan èlò náà ní ẹ̀dá $13 ní $13 torí ẹ̀dẹ̀ wa fi ní lọ kéjì wa gbàtí gbogbo wọn bá fi tí wọn náà ti ń retí ẹjẹ́ lọ wọn bá yí fi ti ilẹ̀ ó bọ́ okun ẹrú kúrò lọ́rùn ẹ̀yìn torí ìtìjú ló bọ́ kúrò lára ẹ̀ sàárà kan náà ló ṣe wọn irú ẹni tó ṣe irú ẹ̀ fún àdúrà dúró ẹni yẹn bá wá ṣe túláàsì yóò gbà lápèjúwe ọmọ rẹ wálé wọ́n aṣa ìmá mi ẹgbẹ́ owó yìí ṣe kí n nà àwọn àgbàlagbà dáadáa wọ́n ti ẹ̀ ń dáa jẹ tó bá ti rí kó páàkì mọ́tò ó lọ ṣe kí n kan ṣe o ti kí bàbá baálé o ti kí kinní kan gbogbo nǹkan tó ń sọ kò ń ṣe pé kó kí wọn pẹ̀lú ẹnu òfìfo kan ló ń sọ ṣe o ti fún wọn ní nǹkan tó bá ṣá ẹ má jọ rí mi nǹkan pọ̀ lọ́wọ́ mi nínú ọkẹ́ ó dáa àwọn náà wàá wu tọ èyí tó fún wọn ni wọ́n wàá ní ọmọ yìí tiẹ̀ wálé àmọ́ ọ̀gá rẹ̀ bí iṣẹ́ kò tó ráyè dúró ìgbà kan ó ní fún yín ní kò rán ìyá o àmọ́ ìyá rí yóò padà lọ fáwọn èèyàn ó ń bọ́ okun ẹrú kúrò lọ́rùn wọn ni àwọn èèyàn wà tó ọwọ́ rẹ̀ ó máa lọ òkè o nínú òwe yorùbá wọn ní ikú ò ní jẹ wọn ẹni kó pa ni. Akaba àti débi oríire èèyàn gbọ́dọ̀ máa bọ́ okun ẹrú kúrò lọ́rùn àwọn èèyàn. Àwọn ìtìyà mo fi yẹ omi sí Mọ́sígàbàtì. Kéèyàn máa fún èèyàn ló ń jẹ oúnjẹ jíjẹ nínú àkàbọ̀ oríire àti débi oríire ni. O wòye pé oúnjẹ rí o ẹgbà ẹjẹ ṣe kinní kan òun ẹjẹ bí ń pa ẹ wo àwọn ọmọ ìlú yìí bó sọ́nà lánàá àwọn òye pé ọlọ́run ràn wọ́n lọ́wọ́ ọlọ́run ràn wọ́n lọ́wọ́ wọ́n rántí àwọn tẹ́bí ń pa àwọn ńlẹ̀ṣ àwọn kan gbé oúnjẹ lọ fún wọn à ń gbà wọ́n bí mélòó wa ló rántí ńlẹ̀ṣ láti sọ pé èèyàn yìí kò mọ nǹkan tí ó jẹ. Mo wo fídíò documentary kékeré kan èèyàn gbé opposite sórí Facebook máa kọ́kọ́ wò pé kí lèèyàn ń ṣe bẹ̀mọ́ apàdà wá rí ẹ̀ kọ́kọ́ níbẹ̀ pé nínú àwọn tí arákùnrin ń fún láṣọ àti owó ìkan bó ṣe fún ní owó báyìí níbi tó sùn sí àwọn homeless yẹn ni ló ń fún nìkan káàkiri inú àwẹ̀ wọn ò ga ohun tó kọ́kọ́ wá sí mi lẹ́mìí ni pé gbà tó ń fihàn tó ń ṣe tọrẹ àánú náà wẹ kí ló dé tó wá ti gbé sórí facebook bẹẹ tí bá ti máa ń wo èmi tẹ̀rẹ́ tí bá fojú wo nǹkan lọ báyìí máa ti fojú wo kí láǹfààní tèmi gangan lè mú ní inú nǹkan yìí àǹfààní tó máa rí ni pé ìkọ́nu wọn tó fún ó padà sáré dìde ó wá so mọ́
bẹ́ẹ̀ ló ń kún lẹ̀ ló ń ṣe kíní ojú ẹsẹ̀ ló sáré gbọ́kẹ̀tẹ̀ ló ń jẹ́ ló wo owó yẹn ló sáré fipá kù. báwo kí láyé láyé lọ́lá ọ̀kan náà àwọn ẹni tọ́lọ̀ wọn fi gbàdúrà arákùnrin yìí rè. ìkọ́kọ̀ọ́ ń ṣe gbogbo wọn tó fún náà ni ọlọ́run ó wò mọ́ lára. mo sọ bí ní ìrọ̀lẹ́ àná ipe a gbọ́ ipe àáfà kan ẹnu ipe ó ṣe sùúrù fún eṣinṣin ó hàn tú lọ́wọ́ eṣinṣin wá bà sórí káràmù ó wá wò yíká kí ló ń ṣe eṣinṣin kẹ ó máa ń mu tàdáwà yìí ni àṣebí ń pa ni dìrọ̀ ayà gbọ́wọ́ dúró májè ń lè lọ́gbà náà jẹun kó yó o ọ̀wọ́ ibo dúró ó rọ́jú fún eṣinṣin pé kó jẹun kó yó lọ́lọ́run fi ṣàánú ẹ̀ tẹ bá wò lú yìí wọ́n náà ló fẹ́ràn kó ni mo fi sọ lánàá yìí pé àwa àláàánú ẹranko ó gbàdúrà kan tẹ ẹranko pàápàá òfin náà ni o ti wá náà nílé bẹ́ẹ̀ bá lọ ibi ìgboro níbí bẹ́ẹ̀ bá lọ sáwọn bíi ohio àbí kínní láwọn bíi tí ẹranko ti ń sáré kọjá títì tọ́tí ti ṣòfin pé àwọn ẹranko tó ń sáré kọjá yẹn o láwọn ìjàlá tó ṣe kínní táwọn òwe ké ọbẹ̀ dé tọ́tí ṣòfin pé ẹ gbọ́dọ̀ fi mọ́tò ti pa wọ́n. àwọn kan yìí lọ́dọ̀ ń wò mọ́ àwọn èèyàn lára àmọ́ àwọn àwò ibi tí wọ́n wá kò jẹ́ ká mọ̀ pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni èèyàn ń ṣe tẹ́bí bá ń pẹ̀lú míì látàrọ̀ tí mo ti ń sun oúnjẹ kéèyàn kan wá dé nísìn wà láìkò tètè yé mi náà ọgbọ́n má ṣàì tó ń bá mi kẹ́yà mi láti kẹ́yà mọ̀ ìgbà tí àwa wà kékeré àwa máa banú jẹ́ torí mo ti ẹ̀rọ tí èèyàn kan kọ́ lọ bó wá mi kẹ́hùn náà láti kẹ́yà mọ̀ táìmù tí a bá gúnyán nílé tá a ti làágùn tọ́ni ó yá ẹ̀fọ́ tó ẹ̀fọ́ abọ́ tá a fẹ́ jẹun táìmù yẹn nìyẹn máa ń wá kí wá sí kò wá tí níwá yóò túmọ̀ rẹ̀ lẹ́yìn bó bá sì dé mọ̀mọ́ ó bá gbé gbogbo nǹkan táwa ti rọkàn bá jẹ gbogbo ẹ̀ wò wọ́n ti fi ṣàlejò ojú ọ wà pọ́n ẹ̀wà kẹ̀lá jẹ sùn láti ọjọ́ náà máa wò ká torí ọjọ́ irú wa irú kéréré ẹ̀dá ìṣe táìmù ta sọ fún mọ̀mọ́ wa pàkàkà gbogbo ní orú ẹ̀dá yóò dé lájà ó jẹ́ tá fẹ́ jẹ dẹ̀ ń gbé fà. àlejò ló gbọ́dọ̀ kọ́kọ́ jẹun kó ní tó jẹun àlejò owó ẹ gbọ́dọ̀ jádọ́ ra bírẹ́dà tẹ̀wà fáwọn náà ni àmọ́ kò yé wa ń gbà náà ni òun ni kùránì wọn ń sọ fún ayé pé how it dey happen kéèyàn fún èèyàn ní oúnjẹ lọ́jọ́ ẹbí ẹni ẹbí ń pa tèrò rẹ̀ lẹ́kún orí ọmọ kékeré ó dé láti sùkúl tọmọ kékeré tiẹ̀ ló ṣe kíní jù ànábì ní ibi ilé tọmọ dé bá ti ń dunnú inú ilé ibẹ̀ ò ní rí bàlújẹ́ ibẹ̀ inú ọmọdé ń dùn ó ní bàlújẹ́ ò ní wọ inú ilé náà torí ẹ̀ ló fi dá obìnrin ọlọ́run má jọ ń gba gbogbo ládá tán wọ́n mọ bọ́ ṣe ń ra nǹkan bọ̀ fáwọn ọmọ àìbáyé ẹ̀ta wa ìrònú wípé calculation ni kò ní arán tí ń gbà mí gbàdájé òyòyò àmọ́ kọ́ ló ń ṣàánú wa ká fún èèyàn ló ń jẹ èyí tó wá le jù ń bẹ̀ yẹ tí máa ń zá mákírọ́bà tí ń ọmọ òrukàn ọmọ tó ṣòro wò pátápátá ni ọmọ òrukàn aṣòro wò ni o ọmọ òrukàn aṣòro wò ni o lè wo àfi kó máa ti jókòó bẹ ọlọ́run àdúrà ẹ gbọ́ mi yé o bọ́ lọ kẹ́jú ọmọ rẹ lọ o sì gbọ́ lọ kẹ́ kó má tó tọmọ rẹ ẹ rí nǹkan tó bá wọ̀ ló lè fọmọ rẹ dá lára àmọ́ ọmọ òrukàn o gbọ́ lọ kẹ́jú ọmọ rẹ lọ o sì gbọ́ lọ kẹ́ kó kéré sọmọ rẹ ẹ̀rọ bíi tí àdánwò wà torí ọmọ òrukàn
Olorun mo ro won pataki. Ipe o ti wa fe gun lada o fe gun lada of success. On lati ma tojo omo orukan to sumo. O lati ran lo lewe. Ile wi to ran lo wo pelo mo tuto. Ma ni a. Te se nso na wa to mo mi no. So ma we. Bi o ba mo re. O fa omo re lesson to ra so pelo yo lesson fun. Wa wa justice. A bonu next of baba mu yi tin kan yi pe erukunrin kan o n toju omo oru kan o wa n ke o wa ra akara lapejuwe ebi n pa omo oru kan e ma wa to o ebi n pa omo oru kan lapejuwe o wa ni $1 lowo o wa ni ah se suru ya lakara kan nu nbe o de ndola as of life as but I want form oruko in your condo form oruko in $1 baba yan wa wo ke din no fi $1 yi din mo fi ra kara ko ri nkan fi si ekun o wa nlo baba wa ra kara tan ije ko fe de to si omo osubu akara jabo o ti yi epe ima ti de baba ah o ka ru adan owo ri baba la owo ewo akara ti baba la ohun na lo lohun fi wa ni o wa pade afa kan loju ona nibi ton tin lo awon ejeji tin lo pelu ebi to lakara to ti yepe ko se je ton ba tin tesiwaju pelu ebi o wa pade afa kan wa li olohun o wa ni baba wa ni ah ina re inu re o ti je na sinu baba o ti ah o je na o ti je owo omo oruko baba o pe ah ah to ba je to mo oruko o shora mi pa omo oruko won o je ki owo omo oruko ko da po mo wo mi mo je ki afa wa mu fowo du baba yi ni eku e ma fowo fayo ina lu jade nu baba afa wa nda o ti je na o wa wo se ki lo nse le baba wa ni owó ọmọ kí ni o ṣẹ̀ṣẹ̀ jẹ ní kòpẹ́kòpẹ́ baba ni wọn ò jẹ nǹkan kan àlọ́ ò ti jẹ nǹkan ó ní epo àkàrà tó lánàá iná ló ti jẹ ẹkùn ẹ dákun ṣe epo àkàrà yóò èèyàn àmọ́ kẹ́lẹ́ mọ́ how sensitive tí ìtọ́jú ọmọ orúkọ tó wà ló jẹ lọ síbi ìtàn baba mu ìdí tí baba mu ìdí ń ṣe ó wà sensitive gan wọ́n tó bá wá fẹ́ lù yọ òun wá ọ̀nà àbáyọ wọn láti tọ́jú ọmọ orúkọ àbí ra àwọn baba wa sàkárì ìyàwó àwọn ọmọ orúkọ ẹ̀tọ́ yẹ kẹ́ ẹ bá tó ìyẹn gbọ́dọ̀ tún yọ ọ̀sà káfúrú yìí ẹni rọ ọ̀gá mi tíra ìnà ọ̀gá mi. Ao mìsìkì iná sábọ́tì rọ̀bàtì tàbí àwọn aláìní. Aláìní wà nú ẹni tó jẹ́ pé aláìní ò ṣe atọrọbára o. Torí ànábì Muhammad sallallahu alayhi wa sallam ṣe ó ní àpẹẹrẹ ọmọlúàbí kò sí bí aap ṣe lè pọ ọmọlúàbí tó kò ní tọrọ. Òfin ju ebe àwọn tá a fi tán padà ń gbégbá bára yẹn ọmọlúàbí ti kúrò lára wọn ọmọlúàbí èèyàn òun lẹ́rìí pé kò ní lọ́wọ́ àmọ́ kò ní tọrọ irú ẹni bẹ́ẹ̀ tẹ́yìn náà bó wá ṣàkíyèsí pé lámọ́ yìí kò ní ẹ̀yin náà wà ní ìbánú jẹ́ ṣe kì í nìkan à ìyá ṣe ní ẹ nílẹ̀ yìí lẹ́ra mọ́ kó lè bá àgbà lọ́wọ́ yìí ìyá kíní mọ́ṣáláṣí náà ti kó kíní fún wa ìwọ náà gbà mo mọ̀ pé àwọn ọmọ rẹ náà nídìí ẹ̀ ó wá fún un torí òun náà wò wíké ṣe pé ìwọ náà kó mọ́ṣáláṣí ni àmọ́ tó bá ṣá ìyá lámáyọ àmúbẹ̀rẹ̀ kíní wa gbà kó fáwọn ọmọ kí ló dé mà
You don't share the king, Gotteri. Only my family, thousands of questions. I'm allowed to do you want to chin? Mokoni Mashalashi Nipa. A rather condo Kokua, the Mina Yako with you, Richie. You back on. I'm out here. Don't know my session, not that I don't tell you, not team, you know. I do a don't buy shape, and I do a to woof you back. To run the air, not if you do a antisara only two can say. Bo bashi sara to shadwa dwa lu de ba awon ona te won wa fin se sara ni qurani dogon toka wa si iru e on do sele ni bi jaka sakata the fitri tamanya ta baba ma wi apando je na no bi fin ni kan yan ni gba yen ni torowo ni valu. I'm not tori laye ba yen to ba yan awon papa wa atawon momo wa awon eyin na ba die e mo pe te ba ti reran pupo yin ma n po se agbala ja ta ja gugu e ja efo te fi se be ni awon ni po ni an je efo an ja ta ni sin wa mo owo to fi ra ta papa n gba mi. If you tell about Fenshe Sara, only the common sense. Or can I break a refrain? Check on my wamuni. Tori, I'll find Sakata the victory now. You be F1 don't check to the better one, not bad genuinely one in the woman too. And no one break a refrain or better. Oh, no far. To be a man of a patache was in the bit, the back and on the ya, and my mind on two more. Es a lope. A man says that no, he gray, a walk well on two food. You don't need to buy a paper, Maturo, a bobo, Maturo. Kinny? I may not know of rice, but there are native food. Bam up at a salad. A hocko, coche wanda. Oh, Jay, you are red matey. Eyin omo esare je awon mo je inu o tun amo e kan deron tutu jo feyan abi e kan lo ko gari fun edeyan sakata the victory ko se ore nbe tori e ta problem kun ni there is a time issue kan se den le tori sakata the victory tori no awe la wa yi. Awon eyan sakato the free free gari wa po mo salasi gogo bi ti won ko bo se se waju mo salasi won wa pe ko se lo ti pi eyin de aduwala gogo awon ru be gari wa wa bi ta mi han tin kirun o a pere pe e dakun awon ton ka fun ni awon ti won ru njeje ta la fe fun ni aduru gari. Debate wa waye o wa ti pe imam e ba se to boya kokuta ta gari e kon so da we si bit the money awon kan tu wa pada ni ya wo imam mo sara se ti mu so e o wa na gbogbo sa gbogbo gari ti sa ka te de fin fi imam ma fi si shop fun ya wo eni wa da rob in the kaaba wo pada ti so imam jomo lo so ri pe kota gari tori pe gari ma bu imam de ti so fun pe gogo gari be lo le mi kan o je imam ne to ba ni gari ko bu gogo ni se ba la na gbe wa ki la ti fe bu awon islam agbo ni lo nidi la ka e lo nidi o no pada wa fi ti pe e wa te ba fe yan sakata the free tree mundu kan iye bayi lo wọti owo ni e fi yan awon kan ti mo salasi ni ti po awon ti a ma fun lowo awon ton ni ka dun ninu awe lojo odun eni te gbe 500 le lowo 500 naira te gbe le lowo pe owo sakata the victory ri te fun ton pa pa ba jenu le are yo mo gbon ti o fi ra oku oku bronze pelata pelefo
láìsí kékeré yóò mọ bí ó ṣe rà á tí gbogbo àwọn ọmọ ó jẹ nínú 500 ọlọ́run máa ṣàjò dá fáwọn obìnrin wàláì yasin àfọbìnrin tó bá fẹ́ fi ìyàjọ ọkùnrin kò sí ètò fún obìnrin tí ò ní wọ́gbọ́n dá sí tó jó fi délẹ̀ àmọ́ tí ó bá fi àjẹ èdè yóò ká kankan o ẹ̀yà ibi táìpì owó yíré o ó fẹ́ fìyà jẹ́ lọ́jọ́ yẹn àmọ́ tí ò bá fẹ́ fìyà jẹ́ ṣe báyìí lẹ́ fi kalẹ̀ iye tẹ́ fi kalẹ̀ yẹn èyí ò bọ́ oúnjẹ èyí á ti máa wò kí bóun ló ṣe ṣe òun ní south africa free fi wá di ọ̀rọ̀ owó ẹ wo ajita lọ náà wọn ní ká pa ẹran ìdáyà ní ìsìn àwọn sáájú wòye pé gbogbo ẹran tá n pa ọlọ́dẹ ní ká má wẹ́sì oúnjẹ ká má wẹ́sì nǹkan ẹ kàn pa ẹran kalẹ̀ kò sí ẹran tó jẹran bẹ́ẹ̀ bá débi tán ti pẹran mẹ́kà òórùn ẹran ò ní fẹ́ jẹ́ kẹran wọ ẹ̀jẹ̀ fóṣù mẹ́ta wọ́n máa ta gbogbo ẹran yẹn wọ́n á lọ máa dá sí wọ́n á lọ máa bẹ́ẹ̀rì ẹ̀ kí la pẹran dànù fún ọlọ́run dẹ̀ dé oyé wa ní kúránì pé èmi ọlọ́run ọba mi ní ìṣọba bùjẹ̀bùjẹ̀ mi ní ìṣọba tó fẹ́ jẹran ẹran tí mo ní ẹgbàá kò ń ṣe pé bóyá mo fẹ́ jẹran kò ń ṣe pé mo fẹ́ mú ẹ̀jẹ̀ wọn ò ní ẹfi ẹ̀jẹran fi rọ́pò ẹran ọpẹ ni òun ló fi wá dí pé wọ́n padà wá jókòó náà sanwó dí wípé ẹ wá ìwọ tó bá wá sí ẹran ìdáyà rẹ lọ́jà tíkẹ́ẹ̀tì tó bá ti iye tó ń ta ẹran òun náà ní tíkẹ́ẹ̀tì tó bá ti já tíkẹ́ẹ̀tì ó ti pa ẹran ìdáyà wọ́n máa padà pa wọ́n máa pírísàfù ẹ̀ wọ́n á lọ fún àwọn tí débi ń pa at later date is better than ipé wọ́n wú okàn pa ẹran ẹgbẹ́ míì ọlọ́gbọ́n ṣàforíjì fáwa náà ìgbà táwa náà ń lọ ibi tá ti ń pa ẹran ìbí náà gbọ́dọ̀ fojú mi rí ìgbà yẹn kí wò tí tó nǹkan àwọn kẹ̀kẹ́ wa ra tíkẹ́ẹ̀tì ẹ̀ka lọ́bí tó ti pa ẹran jàre kájọ pa á padà pa ni ìgbà tó yẹ wáyé la wà wí pé àṣà wa gangan lọ́dọ̀ tí lè bi